àtẹ́wọ́ tá a pa téèyàn á làágùn èèyàn sùúrù lèèyàn fi ń sin Ọlọ́run o àṣé èèyàn jẹra ẹ̀ níyà ni èèyàn á pàtẹ́wọ́ títí tí á pòyì títí ẹ rí pé ìjìyà ni ìkírun kò pé 15 minutes Allahu Akbar kí èèyàn sì rùkú kó sì kúrò ń bẹ̀ láàrin ìṣẹ́jú bíi 10 sí 15 èèyàn ti kírun tán. Ẹ wá wòye wákàtí tá a máa lò láàrin òru àbí ọ̀sán tá a ní agbésọjí kalẹ̀ tá a máa pòyì kéde já èlò já. Ọlọ́run ní ṣì wá lọ́nà kì í ṣe pé mò ń kọ̀ndẹ́mù èmi ń sọ ìrírí tèmi ẹni tó bá ti wù láti dúró síbẹ̀ kó dúró jẹ́jẹ́ o kì í ṣe dandan ẹ pé bàbá ìsọ kínní kan lẹ́ẹ̀kan ní pé a kì í fọ́ọ̀sì èèyàn wọnú Islam tó bá jẹ́ pé èmi yìí particularly ká ní pé mo lè ṣẹ́ǹjì máa jiyàn ẹ̀ láyé pé mo lè ṣe Muslim nítorí pé ẹ̀sìn tí mo ti ń ṣe bọ̀ tí kì í ṣe bíi 25 years ago dájú bímọ tó ti ń lọ sí bíi 25 years náà bí mo ṣe rí chánkó yìí ọmọ ti ń tó bíi 25 years lọ́wọ́ mi o ká ní pé bí mo ti ká tó bí èmi náà sínú Christianity náà kíkan dédé wá ṣẹ́ǹjì náà bẹ́ẹ̀ wàláì tó wá jẹ́ pé àdáṣe ni wàláì á ti hùn yàn èèyàn á ti jẹ̀bi Ọlọ́run lórí ẹ̀ nítorí pé mi ò rò pé a ní ìlú tí ò ní gbọ́ téèyàn bá kọ́kọ́ wọ Google nísìn chapter ìhùn náà kọ́kọ́ máa gbé jáde ní first page ní Google so mo wá wò pé gbogbo èmi tó ṣe pé ìwọ̀nba inú ṣọ́ọ̀ṣì mi tá a bá bẹ̀rẹ̀ ìkórè ìwájú ṣọ́ọ̀ṣì yẹn lè rò á mọ́ ẹ wọjọ́ tí bàbá wa Yusuf Adébọ̀yè náà wá sádó ẹ wo àwọn èèyàn mọ́ ti pọ̀ tó ẹ wo àwọn èèyàn ẹ wo ròyìn ẹ bó ṣe lọ tá a bá ní à ń ṣe kórè a lè rí tó yẹn ẹ̀sìn tó rọrùn tá a tó pàtẹ́wọ́ látàárọ̀ dalẹ́ mo wá wo difference kan nínú ìkórè tá a máa ṣe nínú ọjọ́jọ́ Sunday ká ní pé a kàn ṣírò owó ọrẹ kó lọ síbi 5,000 ìdámẹ́wàá kó lọ síbi 30,000 every Sunday àwọn ìdámẹ́wàá wọn lẹ̀gún àánú èyí tí a kì í gbà mọ́ yín o ẹ wá bá mi wo ìgbà tí mi ò ti gbà ebi ò pa wá Ọlọ́run sì ń bọ́ wa a sì gbàdá mẹ́wàá a sì gba ọrẹ àwọn Muslim tó wà ní Adó wọn wá fi ìjọ yẹn sílẹ̀ ní ọjọ́ Sunday yẹn pé àwọn èèyàn tó ń kọjá tán ti rí pé wọ́n ṣe kan bí ẹ̀jẹ̀ já máa ṣe tàlímù kan bí wọ́n sì fìdí ẹ̀ kalẹ̀ kò sí Sunday kan tí àwọn èèyàn ní convert tí wọ́n ní wá nínú ìjọ yẹn náà tá a pè ní mosque lénìí Ọlọ́run ní ṣe gbogbo wa lọ́nà tó bá jẹ́ pé lórí irọ́ ni gbogbo tá a bá sọ ń bẹ̀ yẹn àti ìrírí táwọn èèyàn wá ń rí ìlú ní jáàsì ní gbogbo ẹ̀ àkótìsẹ́gbẹ́ kan Ọlọ́run wá ṣe nírọ̀rùn wípé àwọn ẹ́ńjìn tá a ń lò tá a fi ń di sọ́ọ̀bù àdúgbò tẹ́lẹ̀ Ọlọ́run wá ní ẹ máa fi kírun Ọlọ́run ní ṣì wá lọ́nà o ẹ wá wo àwọn mírèkù tá a wá ń ṣe nísìn mo fẹ́ pàfọ́ọ̀mù mírèkù kan torí àkókò tí mi ò ní mo ń wé èèyàn kan tó lè yọ̀ǹda aṣọ tí ò lò mọ́ aṣọ tí èèyàn ò lò mọ́ tó mọ̀ pé o lè condemn tó bá lè yọ̀ǹda ẹ̀ kó yọ̀ǹda ẹ̀ fún mi a fẹ́ jó aṣọ ogun tó wà láyé èèyàn a fẹ́ jó kúrò aṣọ ogun ẹ rí i pé nísìnyí ẹ rí ìyanu ẹ rí iṣẹ́ ìyanu kan ta ló lè yọ̀ǹda aṣọ kan tí ò lò mọ́. a lè ṣe practical. kákan practice ẹ̀. ẹ lọ mọ mú sùtù bọ ni. ẹ bọ kí wọ́n jó ta ló ní skirt. ìlú orin ni mo wà mo ráwọn áńgẹ́lì létí omi wọ́n ní kí ni mo fẹ́ mo ní mo fẹ́ gba ẹ̀bùn orin kí n lè máa forin dára fáráyé ẹ̀rù bà mí mo wá rírì ẹ̀rù bà mí mo wá rírì ẹ̀rù bà mí mo wá rírì níbi táwọn áńgẹ́lì tí ń kọ́ mi mọ́ alọ́lá bíkú ya láti ra aláka aláwùfà bìrì ìyá ọmọ
Málì. Ọlọ́run Orímọ̀ládé. Ọmọ payá máa jàyà ọmọ àpẹkùn má bàjẹ́ kó máa fìrú ẹkùn wọ́n nìní. Ará tó dùbúlẹ̀ tó ṣẹ́gun ẹni tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run Orímọ̀ládé. Ọlọ́radé ọlọ́nà wà mímọ́ iná lójú iná lẹ́nu wòlíì tọ́lọ́run gbé kalẹ̀ sí Ìgbòho. Ẹ̀rí ńlá ẹ̀rí dẹ́kúlẹ̀ ò gbéra nílẹ̀ ọjọ́ ń lọ. Mósè Orímọ̀ládé. Mósè Orímọ̀ládé. Ajáwí àkábì gbèsè rẹ̀ dìde. Ó yá àpèjúbà kàjúbà ara o ìbàrẹ̀. Àpèjúbà kàjúbà ara o ìbàrẹ̀. Àṣebà olórí ogun, àṣebà ọlọ́run wa, àṣebà ọlọ́run wa yọ, ọlọ́run wa gbàgbà ẹ̀mí mímọ́, wá gbàjúbà wá. Ẹ jọ̀wọ́ mo fẹ́ kẹ́nìkan yọ̀ǹda ara ẹ̀ pẹ̀lú omi lọ́wọ́. Mi ò ní fúnra mi ṣe iṣẹ́ yẹn. Ó yẹ ẹ bá mi padà bá ṣìlò yé àdàbà ṣìlò pẹ́rẹ́ sọ àdàbà mímọ́. Ó bá fọwọ́ rẹ̀ bà wá o kókó àwa bíyàn. Wọ́n ní yá tẹ̀bùrù yá ga yá zẹ̀bìrì yá ó dá yá. Àwùká lè fà àjàrà mọ̀tẹ́bìrì ikú mọ̀tẹ́tìrì àwùká dá wọn. Tó bá ṣe pé àṣàgbà kan ṣoṣo. Àwùfẹ́ lè ka mọ̀tẹ́bìrì wo. Ní Èlíjà lò. Èjì ayé ka mọ̀tẹ́ àwùká dára àwùfà mọ́. Tó pàṣẹ iná tí iná jáde. Èjì wọ́wọ́ mọ̀tẹ́ yìí kì í àǹfààní yá ka mọ̀tẹ́bìrì wo. Tí iná pa 100 èèyàn rẹ ní ọjọ́ kan ṣoṣo. Àti kí àtẹ̀rán kí gbogbo ẹ̀ gbiná níwájú Èlíjà. Mo wá pàṣẹ sí ìwọ aṣọ tí wàá já kalẹ̀ yìí. Yàwù kan fàdá mọ̀tẹ́bìrì wo. Iná tó máa ń tara omi jáde. Àwùkàlẹ̀ yá dà mọ̀ yàwù. Omi tó ń tara iná jáde. Ojú owó mọ̀tẹ́bìrì. Iná ọ̀run. Wọ́n fẹ́ kó sọ̀kalẹ̀. Sára aṣọ yìí látara omi yìí. Wọ́n ṣe ọ̀rọ̀ hakamati irin matelia. Ẹ bu omi sọ́wọ́ yín. Ẹ bu omi sọ́wọ́ yín. Ó yá balógun nílé balógun lóde. Ọba sọ̀rọ̀ báyọ̀ ọba. Búra kàyà ò búra kàyà. Ọba náà búra kàyà. Ọlọ́run dẹ́kulẹ̀ ọba búra kàyà. Ẹ̀rí náà búra kàyà. Ó yá ó sẹ̀rí kalẹ̀. Ọba ẹ̀rí wọlé. A ó sẹ̀rí kalẹ̀. Ọba ẹ̀rí wọlé. Ọlọ́run má ṣì wá lọ́nà. Àmín. Ẹ jẹ́ ká ṣe Allahu Akbar kárẹ̀ dákẹ́. Allahu Akbar. Ṣé rí àwọn iṣẹ́ ìyanu ńlá tí àwọn ẹ̀dá èèyàn máa ń wá káàkiri ó ní ìṣìnà ó ní ìṣìnà ó. Iṣẹ́ ìyanu tí à ń wá káàkiri lẹ́ṣẹ̀ ń gbórúkọ àwọn ọmọ mùsùlùmí nínú Christianity. Ṣé rí pé nínú ìwé ìṣe àwọn àpọ́stélì orí 11 ẹsẹ̀ 26 mò ń fi àlàyé fún wa ibi tí a ti dá Christianity sílẹ̀. Yes. Nígbà tí ó sì rí ó mú un wá sí Áńtíókù ó sì ṣe fún ọdún kan gbáko ni wọ́n fi bá ìjọ péjọpọ̀ tí wọ́n sì ń kọ́ ènìyàn púpọ̀. Ní Áńtíókù ni a sì ti kọ́ ọ pé àwọn ọmọ ẹ̀yìn ni Kìrìsìtẹ́nì.
ẹ ṣe Allahu Akbar. Allahu Akbar. ẹ rí nísìsiyìí pé èèyàn kan ṣoṣo ló dá Christianity ilẹ̀ àdádálẹ̀ èèyàn ni gẹ́gẹ́ bí a ti mọ̀. ẹ wo ìjẹ́rìí kan tí mo ṣe kí n ṣe pé báyà mò ń takò ẹ̀sìn o, mi ò takò ẹ̀sìn mi o. A ti sọ oríṣiríṣi ẹ̀sìn tó wà ìbọdé ẹ̀sìn kan ṣoṣo tó náà ń mọ̀ tó ní òun náà ní Islam o. ẹ má ṣì mí gbọ́ o. ṣé ilé táwọn ń ṣe yìí fún ẹni tó bá lọ́gbọ́n orí láti gbọ́n ni, fún ẹni tó bá mọ ọ̀nà láti rìn ni, fún ẹni tó bá fẹ́ bọ́ kúrò nínú ogun ni. a ní sọ fún yín pé ní tá a fẹ́ ṣe yìí pé báyìí ló máa já sí. Ọlọ́run ọba àníkí ọlá, ọba tí ò pé méjì, ọba tó dá ikú tí ò kì í kú, ọba tó dá sísùn tí ò kì í sùn, tí gbogbo ẹ̀dá èèyàn ń sìn, kò ní da ọ̀rọ̀ ara rẹ̀ rú. Àwọn ẹlòmíì àwọn kan báyìí eléégún ni wá, bóyá o mọ̀ mí torí pé àkọ́kọ́ tó máa rí mi nìyí. Tó bá dé Adó Èkìtì wọ́n ní o lè máa rò pé ọmọ ẹbọ ni, àbí bóyá ó ní nǹkan méjì mẹ́ta tó fẹ́ ṣe. tó a gbé Ọlọ́run bá fún ẹ láǹfààní ẹ̀ ní ò lè gbé sáyé, màá padà kú náà ní lọ́jọ́ kan. tó bá ti gbọ́ ọmọ èwì òtù ọmọ rorò òjò, ọmọ èwì lè mí o, ìdílé ọba mo ti jáde. Ọlọ́kọ̀ kádàrá yìí pé èmi Ọlọ́run kàn mú mi kúrò láàrin iná ni. because tí èèyàn bá ń ṣe nǹkan tó wáyé pé a wàásù ẹ̀ sí mi, àbí tí mo kàn jẹ́ pé mo kàn ń wo kíṣẹ̀ tàbí bí irú ọ̀rọ̀ bàbá yìí báyìí pé irú ẹ̀ ni mo fẹ́ wá dá sí, màá takò látàárọ̀ dalẹ́ ni, kò sí bó ṣe fẹ́ sọ tí mo máa gbà. ìṣẹ́dá kí n má gba tiẹ̀ kó gba tèmi lọ̀rọ̀ máa bọ́ sí, àbí kí kálukú máa lọ lẹ́rẹ̀ẹ̀rọ̀. kò sí bó ṣe fẹ́ sọ tí màá gbà bọ́ tí ó jẹ́ pé Ọlọ́run ọba nìkan ló mọ bó ṣe ṣàárín tó fi sọ mí di mùsùlùmí. ẹ tó wá wo kejì o, ìyanu kan wà tí màá tún fi wọ̀nyí. tó bá sọ pé kò sówó lọ́wọ́ ẹ, báwo ló ṣe fẹ́ lówó lọ́wọ́? mo fẹ́ sọ fún ẹ lálẹ́ pé owó ṣe é ní. ẹ o màá ní kí owó wà, owó á sì wà nínú tó àṣẹ yìí náà. agbára wà lórí pápá o. kò sóhun tẹ̀rí ò lè ṣe. Ọlọ́run dẹ́kunlé kò sóhun tẹ̀rí ò lè ṣe. Ta ló kù kí tó rẹ̀yìn ewé? Adékúnlé àròpin ní tọmọ ènìyàn kò sóhun tẹ̀rí ò lè ṣe. ẹ wò ó, oníṣẹ́ ńlá. mo rò pé gbogbo ara rí. ẹ wà wọ́n oníṣẹ́ ńlá. ẹ wà wọ́n nínáwó ní o. ẹ wà wọ́n oníṣẹ́ ńlá. mo nílò èèyàn kan tó lè fún mi ní 1000 sínú ẹ̀. ẹ lè rí padà 1000 naira yẹn o. ṣé ti rí pé ẹyọ kan ló sọ sínú ẹ̀. bí o bá lọ ṣiṣẹ́ pọ̀ torí pé kò sólòṣì ó níjọ àwa. èló ni wọ́n bá mi fi sílẹ̀ kan yẹn 1000 ẹyọ kan. bóyá a lè rí owó tó máa kárí bíbà lálẹ́ mi ò tí mọ̀ o. kẹ́bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ra o. ẹ ti rí.
ọ̀yá máa yọ lọ mélòó ni wọ́n fi síbẹ̀ lẹ́ẹ̀kan yẹn mélòó ni wọ́n fi síbẹ̀ lẹ́ẹ̀kan yẹn ẹyọ kan. ilé ológo ilé aláyọ̀ kéwú. ara àwọn mírèkù tẹ máa ń wá lọ sí ṣọ́ọ̀ṣì nìyẹn ó jẹ́ táìmù tí wọ́n fún mi mọ́ ni o tó bá tún dìgbà míì ẹ̀ tún rí àwọn iṣẹ́ ìyanu míì tó tún le níbi táwa yìí nìsín tí n bá lè rí ẹdìyẹ ẹyọ kan tí ò tí ì kú ó wà tó bá wà ẹmu wá tí ò tí ì kú tó jẹ́ ìyìnlẹ̀ ní ọwọ́ màá fọwọ́ kan báyìí kò sì ní mí tó ti máa dákẹ́ kò ní mí kò ní já polo tá a ti dákẹ́ tá a máa fi ṣe ìràpadà. gífà níní o. ọlọ́run ní ṣì wá lọ́nà àwọn ìyanu ẹni tó bá ti ń wá ìyanu á rí ohun tí kì í ṣe ìyanu. owó yìí kù tí máa ń kò ní tán á máa jáde nì. jàre tán kó jọ o. ẹni kì í ṣe máa yọ á máa yọ ni. kì í ṣe pé bóyá ẹmọ tí mò ń sọ mbẹ tá a ṣe ń fi àwọn àṣírí yìí wọ̀n ó ní pé kẹ́ ẹ lè mọ̀nà wípé gbogbo àwọn eléyìí fẹ́ kìíní o wàlá irọ́ ni gbogbo eléyìí tẹ́ rí yẹn ẹ má jẹ́ ó jọ yín lójú tí àwọn nǹkan bí ilé ìbá ti ń jọ yín lójú kò sígbà tí èèyàn ò ní fail kò sígbà tí èèyàn ò ní padà wá wọná torí pé kì í ṣe kàyéfì tọ́lọ́run ṣé mo lè lọ́lọ́run ló ń ṣe léyìí ṣọ́lọ́run ti wá sáré sọ̀kalẹ̀ láàrin ìṣẹ́jú méjì ni rárá ilé ayé ò rí bẹ́ẹ̀ àbẹ́ tó bá ń tanra ẹ̀ jẹ́ tó bá mọ ọlọ́run tó ń sìn dáadáa tó bá kojú ìṣòro kan bó tiẹ̀ jẹ́ pé o jókòó lásán o kọjú sí kíbla ọ̀rọ̀ ń gbàdúrà jẹ́jẹ́ bó jẹ́ pé kúlẹ̀ àwòsùn bíi rọ́bì fálákì ló fẹ́ fi gbàdúrà wàláì ọlọ́run á sì fi ìdáhùn ẹ̀ wá kò sí súrà tó fẹ́ kà tí ọlọ́run ò ní fún ẹ ní ìdáhùn ṣùgbọ́n tó o bá ti mọ náà tó ń sìn tó o sì ní ìgbàgbọ́ báwo ló ṣe fẹ́ rò wípé o lè ṣe nǹkan kan tó máa bá mu àbí tó máa bọ́ sí. so wàá sì máa wá èèyàn lọ ẹlòmíà ogun ìdílé ni ò jẹ́ kó ń sinmi ẹlòmíà ní wọ́n pa ọ́n lọ́rìnrìn ni a ní aláǹtakùntakùn ìwọ ló lè gbàdúrà ẹ kò sẹ́ni tí ò lè gbàdúrà kó gbà ó tó lọ́n bá ti máa gbọ́ àgbọ̀ ó tó lọ́n ò bá ní gbọ́ kò ní gbọ́. nítorí náà ẹ má já wá nǹkan lọ síbi tí ò sí ọ̀nà ẹ má jẹ́ ká wá lọ síbi tí ò ṣe kíni tí ò sí ọ̀nà nítorí pé gbogbo àwọn ọ̀nà tó wà láyé ọ̀nà ìsìláàmù yìí nìkan ni mo rí ọ̀nà àbáyọ ń bẹ ìyókù iṣẹ́ ọwọ́ iṣẹ́ ìka practicing and practical tá a kàn ṣe irú àwọn alóore àǹtí mi kan lẹ́ẹ̀kan yẹn ẹ rí i pé ó ti fẹ́ máa wọnú ìmísí lẹ́ẹ̀kan yẹn ṣùgbọ́n ní ká wá sọ òdodo kí n bá ní kó sọ òdodo ní gbangba ṣé kò mọ nǹkan tó ń ṣe ni wàláhì ó mọ̀ wàláhì ó mọ̀ dẹ̀mọ̀ṣẹ́ torí tíṣì ni òun ló ṣe gbé wa lọ sínú ìwé 1 Corinthians 14:27 pé Paul ló kọ́ wa láti máa sọ èdè so irú èdè yòówù kó fẹ́ mú wá tẹ́ ó fẹ́ máa sọ pé máa saka sekeseke ń dára mìíràn ìka gbogbo àwọn yẹn ìyẹn nígbà tá a wà ní gospel ó ti ní ìtumọ̀ máa saka sekeseke ń dára ẹ wo orú ọ̀rọ̀ yẹn àwa làwa ń ṣèké tá a fi ń dára ṣe mọ̀ pé ó ní ìtumọ̀ so gbogbo àwọn nǹkan tá à ń sọ yẹn àwọn tí òye wọ́n á máa tẹ̀lé ẹ̀mí lára rẹ̀ sà ẹ̀mí wò bùlẹ̀tì. àyàfi tí màláìka yìí bá jẹun. ó ṣì sí. àyàfi tí màláìka yìí bá. àyàfi tí màláìka yìí bá bomi. àlọ́rẹ̀ ìlera o. àwọn tọ́lú bá mi wọ́ òbò ṣe ń ṣe. ẹ gbọ́ níbo nìyẹn wà nínú bíbélì alórí ẹ̀lẹ́ ẹ má bínú àsìkò tún máa wà fún wa lọ́jọ́ míì láti máa sọ àwọn nǹkan tó bá tọ́ yẹ́rí gbogbo orin inspiration tá a fi ń kọ orin yẹn òun náà làwọn èèyàn fi ń wọ̀ òun làwọn èèyàn wá wá ẹlòmíì bí ò bá tí ì jó kò tí ì rọ́ gbogbo wọn yẹn kò sọ́nà ń bẹ̀ ẹ máa bọ̀ nínú Islam ó nìkan ní ọ̀nà ó lè wò mí dáadáa kò sí tẹ́nìkan lè ṣe àfi tọ́lọ́run bá kádàrá bẹ́ẹ̀
nítorí náà ìwọ ni kó lọ ronú ara ẹ kì í ṣe pé bóyá eléyìí tó ń ṣe yẹn ẹ jẹ́ ẹ sà èèyàn á ti mú gógóró yó à ń wá lòun wà nínú ẹlẹ́mi àwọn máa pàtẹ́wọ́ ṣé ọlọ́run á máa mú gógóró náà ẹ ṣe èyí tá a fi jẹ mí nìyẹn o ẹlòmíà ní bí wọ́n ṣe ń ṣe tiwọn nìyẹn báwo ni ìwọ ṣe ń ṣe tiẹ̀ ṣé tiẹ̀ wá yàtọ̀ ni èdè wo ló fẹ́ sọ tí mi ò tí ì gbọ́ rí ọ̀nà wo ló fẹ́ gbé ìsìn gbà tí mi ò tí ì mọ̀ mi ò mọ̀ àpádéludé ibi tó fẹ́ rìn níbẹ̀ ẹlòmíì níbẹ̀ ó lè ní àwọn kérúbù nìyẹn àwa sẹ̀lẹ̀ àrí bẹ́ẹ̀ àbí àwa CAC àrí bẹ́ẹ̀ ó lè the same thing kò sí nǹkan tó fẹ́ fi parọ́ nǹkan tó ń ṣe ó yé ìwọ tó bá lò wà nínú mi sí o mọ̀gbà tó wà ń bẹ̀ tó bá yẹ kúrò ń bẹ̀ o mọ̀gbà tó kúrò ń bẹ̀ ẹ̀tàn ni wọ́n ní wọ́n tẹ síbù tí o lè má jẹun fógójì ọjọ́ àtogójì ọ̀sán àtogójì òru òkè 41 21 gbogbo ẹ̀ tẹ́ ń lọ tó wàá tó gbọ̀ pa á tí wàá wẹ̀ ẹ̀ jẹun lálẹ́ àbí wọ́n mú tí ikú ọ́. àìsí. téèyàn bá jẹun ṣé kò ní kú ọlọ́run á ṣì wá lọ́nà subhana rabbika rabbil izzati amma yasifun assalamu alaikum alhamdulillahi rabbil alamin. Akbar. Àwa ni àlàfẹ́ wa àwa ni àlàfẹ́ o ó ṣe wá lóore pàtàkì. jókè fèrè lọ. Aláhù ṣe wá lóore pàtàkì. jókè fèrè lọ. Allah ṣe wá lóore pàtàkì. Òṣùbà rere o. olókè sọ̀rọ̀. Atekbir. Allah. Ẹ bá mi gbé ọlọ́run ọba tóbi. Now, a kí àwọn bàbá wa former pastor Adékúnlé Abubakar kọ́lọ́run kó bá ṣe dáadáa fún wọn. Ọlọ́run ti fi wọ́n sójú ọ̀nà ìsìn Islam. Ọlọ́run má gba Islam kúrò ní ọwọ́ wọn. Mo ní àǹfààní láti pe our former Reverend Father Frank Manjomo. Please, sir, come up on stage. My lecture today is going to serve as a response to Sister Jumoke. Sister Jumoke is not just a clever Christian, she is a Christian that has been caged. What did I say? A Christian that has been caged. And if you are caged, you are not sealed, but you are caged. You can still see the light. One day, if you are caged into the basket, one day the light will come unto you. So, Sister Jumoke, I pray Almighty God that the light will come unto you. She quoted a place here that every Christian is using now. They have thrown John 3:16 away. They now have John 14:6. That was what she was building her paradise upon. Forgetting that from that John 14:6, if you start from verse 1, the Bible says Jesus was telling people that I am going to the Father, and in my Father's house I'm going to prepare a place for you, where you shall go and dwell with me. And in my Father's house there are so many mansions there. I said, who is going to live in the mansion? The mansions there are for the Muslims. Takbir. Because the Bible says, on the last day you shall neither be man or female. You neither be male or female. All of you shall be angels. And if you are going to be angels, you are going to be a spirit. If you are going to be a spirit, spirit do not live in houses. So, but the Muslims on the day of resurrection, they will be in body form. Takbir. So the houses Jesus is preparing there are for the Muslims. Why? Because resurrected body according to Jesus Christ will be spirit. They won't be human beings. And spirit do not live in houses. I don't know whether you get my logic. When you resurrect according to Christianity, you are going to be what? A spirit. And that is why when Jesus came in the book of Luke chapter 24, he appeared before his disciples. They were running away from him. What kind of funny man is this? He said, no, I'm still the same Jesus that was with you yesterday. Touch me, feel me. They touched him and they felt him. They asked them, do you have bread? They gave him bread and he ate. And they now say, oh, yeah, this is the master. Even though, according to John, he was hiding. He was a dirty man when he resurrected.
He looked like a gardener. John chapter 20 from verse 17. It says, when Mary wanted to go and touch, she said, don't touch me. Mary thought he was seeing a gardener. Those are all funny stories. Why? The stories are funny because the Bible itself is not a complete book. Somebody read for me. John chapter 21 verse 25. In any language at all. Listen to what the Bible says. John chapter 21 verse 25. Please. But there are also many other things. There are also many other things Which Jesus did. Where every one of them to be written. If every one of those things that Jesus did To be written. read now. I suppose that the word itself could not contain the books. Takbir. So all the Bibles you have here are not complete. There are so many other things that Jesus did. If they are written in the Bible, the whole world cannot contain them. No wonder the Hindus say Jesus married in India. No wonder the Ahmadiyya says Jesus was living somewhere in Pakistan. No wonder the Buddhist says Jesus was a man who became a traditional ruler. No wonder some other people says Jesus was even a sailor in his own country. Takbir. If you read the book of Bhagavad Gita, they will tell you that Jesus lived in India. The Ahmadi also believe, the Ahmadi Muslims believe that Jesus also lived and died somewhere in Pakistan. Between Pakistan and India, the place is called Kashmir. Because there are so many things that Jesus did that if they are written, the whole world cannot carry them. So the Bible is not complete. What are you looking for? Go for the Quran, the complete tablet. Takbir. Severally, I listened to Adepo you quoted that don't they consider the Quran with care? If been from any other than he said, Allah, if it has come from any other than you Allah, will surely have found there you would have found there in contradiction, discrepancies, falsehood, a lot of doubtful inspiration. If the mankind and the jinn were together to produce the See, lives of if this you Quran, join mankind and the jinns, my brother Abubakar used the jinns here for you. He just demonstrated the jinns. In those days, we know where we go, and you get those things very cheap. And when you perform them, people will be running away. He has just shown you something here. Now, he said, Allah says, if you join those jinns and mankind, intellectual, evaluation, professor, all the professors of mathematics, he said, if you bring them together to produce a Quran, they cannot. They cannot produce a copy. So, gentlemen, brothers and sisters, listen to the Quran. The message that this young man has been passing around to you is a message that you must not toy with. Listen. Last week, I was in Obalaoye coming down from the police headquarters. I met a Christian who stood in the public preaching. You know what he says? That everybody must believe that Jesus is the Son of God, otherwise you will not enter heaven. I said, well, there's no problem. Did you go to school? He said, yes. Okay, draw a triangle. He drew a triangle. And I said, this triangle is called Triangle Wonderful.